ògbólógbò ìrìn jí ní fẹ̀yìn lẹ́yìn kékèké ọ̀rọ̀ gbọ̀dọ̀ ẹ̀fọn ní jí ní fìwú rẹ̀ fọn bèrè ògbólógbò ràwọ̀ ní jí ní fosúgosùn lálẹ́ òde ọ̀run. èmi lèmi kàn gbọ́n tẹ̀lé yín ẹ nífẹ̀ẹ́ mi. àdàlà ń kẹ́ mi ọ́. láyéláyé ẹ wọ́n fọwọ́ pamọ́ mi mọ́ o ètì kájú ni mélòó tẹjọ kéèyàn kọ́kọ́ mọ́ fọwọ́ pamọ́ mi lórí débi wípé yóò àwọn ará ọkọ̀ lórí. kó tó wá dìjà kó tó dogun láàrin èmi àti ẹ̀ ni mo ní wá sọ fún yín o. ṣé wọ́n wá lè fi wájú ìyàwó ní ká mọ́ lè gbẹ́ nìyẹn. níwọ̀ tá a lérò pé kájọ máa kọ́ ọmọ olùkọ́ kí wọn náà lè dáná ọba. ọlọ́gbọ́n sùn ọfàṣọ jóná ẹ mà kọ́ bó dojú oorun ni. ó kò ní jẹ́ tí bàbá tọmọ kọ́ mọ̀ làálàá ọmọ rẹ kọ́. a kì í lẹ ká mọ́ lè dánú bí ìyàlá ò ní lè kàn. inú ni inú tí kò bí ni kó tó dojú òye òní tẹ̀tẹ̀ kọ́yàn ní báyìí tó bá ní ti jáwọ́ jasẹ̀ nínú rẹ sọ́ọ̀tà kò jẹ́ kí n gbọ́. ọba ní ọbínú ọ̀lẹ́bà nǹkan jẹ́ jù o. jagun wọ ṣoṣo ọgbà ní lọmọ. jagun kọ́ mi lẹ́yìn ọ̀kan. èmi ni jagun lérí ọ̀sẹ̀ ká kú ni.